lówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní ń jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Ẹ káàbọ̀ sí orí ìpele fun fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti ń wò mí, orúkọ tèmi ni Bọ́láńlé Onísítórì. Ọlọ́run ọba ò dẹ̀ ní fi ẹlòmíì ṣe mí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Oyinmomo níbikíbi tí ẹ bá ti ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi ọ̀ràn, bóyá orí ìtàkùn ayélujára lẹ ti ń wò mí ni, àbẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, àbẹ́ ẹ̀rọ amóhùnmáwòrán yín, mo túwálé yín, mo júbà yín. Mo pé tí bá ti kọ́kọ́ dórí ètò báyìí, mo máa kọ́kọ́ túwálé gbogbo àwọn olólùfẹ́ mi, mo máa ń júbà yín ná. Lónìí a máa sọ̀rọ̀ nípa ìlù. Ó yẹ kó ti yé yín wípé òwe mo kọ́kọ́ fi wọlé lẹ́yìn, ara ọ̀tọ̀ la gbé wá, a máa sọ̀rọ̀ nípa ìlù. Àwọn oríṣiríṣi ìlù tí a ní ní ilẹ̀ Yorùbá, àwọn òrìṣà tó tọ́ mọ́ òrìṣà ìlù, àti wípé àwọn nǹkan tó tọ́ mọ́ ìlù àti nǹkan tí a máa ń fi ìlù ṣe. Torí àwọn ẹlòmíràn rò pé ìlù a máa kàn ń fi ìlù dárayá ní ilẹ̀ Yorùbá ni. Ó tọ́ ni wọn purọ́, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan la máa ń fi ìlù ṣe. Àti pé ṣé wọ́n létí ìlù? Ṣé tó bá lu ìlù kan tí jẹ́ pé jẹ́ ìlù àwọn onífá, ṣé wọ́n máa mọ̀ pé ìlù àwọn onífá ni? Òun la máa sọ lórí ètò fun fact lénìí. Nítorí ẹ ló yẹ kẹ́ ṣe máa wo ètò Oyinmomo, torí ẹ máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lórí ètò tèmi. Gbogbo wa la mọ̀ nǹkan tó jẹ́ ìlù. Wọ́n lùlù nílé ìjọsìn, wọ́n lùlù láríyá, wọ́n lùlù ní ayẹyẹ. Irú àwa tí a ti ẹ̀ láìkíjó yìí, a máa kíjó mọ́lẹ̀ ni. Mo kàn fi mo lè jó fún yín lórí ètò tèmi ni. Gbogbo wa la mọ̀ nǹkan tó jẹ́ ìlù. Oríṣiríṣi ìlù wo la wá ní ní ilẹ̀ Yorùbá? A ní ìlù gbẹ̀du, a ní ti gángan, a ní ìyá ìlù, a ní kẹríkẹrí, a ní àgèrè, a ní ìgbìn, a dẹ̀ tún ní ìpèsè. Oríṣiríṣi ìlù ó pọ̀ rẹpẹtẹ ní ilẹ̀ Yorùbá. A dẹ̀ ní oríṣiríṣi nǹkan tí a ń fi ìlù ṣe. Ṣùgbọ́n ní àwọn ìlù kan tó jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n ní ìlù náà. Ìlù náà jẹ́ pé ìlù tí wọ́n ní, òun ni ìlù ìgbìn. Ẹ máa rí àwọn èèyàn, mo ti máa gbọ́ pé tí máa gbórú àwọn orúkọ yìí báyìí pé oní ìgbìn dé. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ló máa ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ìlù ìgbìn yìí ló máa ń lù, àwọn Ọlọ́bàtálá ló máa ń lù tó bá ń ṣe ayẹyẹ, àbí tó ń ṣe ìkómọ, àbí tó ń ṣe ìgbéyàwó fún ọmọ. Ṣùgbọ́n máa ń lù jù nígbà tí wọ́n máa ń ṣe ayẹyẹ Ọbàtálá. Àwa tún ní ìlù àgèrè. Ìlù àgèrè yìí àwọn ọlọ́dẹ ló máa ń lù. Ṣé bá jẹ́ pé ẹni tó bá lé etí ìlù tó bá lu ìlù àgèrè yìí, á mọ̀ pé ìlù yìí ìlù fún àwọn ọlọ́dẹ ni. Àwọn ọlọ́dẹ ló máa ń lu ìlù yìí bó bá ń ṣayẹyẹ, tó ń ṣọdún wọn, tó ń ṣègbéyàwó. Àwọn ló máa ń lè. Ẹ má tiẹ̀ máa ń gbọ́ pé ọdẹ wálé, ọdẹ délé, àwọn orúkọ bẹ́ẹ̀ ló tọ́ mọ́ wọn. Àwọn ìlù tí wọ́n dẹ̀ nìyẹn. A dẹ̀ tún ní ìpèsè. Àwọn onífá ló máa ń lu ìlù yìí tó bá ń ṣọdún fá, tó bá létí ìlù dáadáa. Wọ́n máa gbọ́ tó bá ń lu ìlù yìí, ìlù àwọn onífá ni. Kí ni nǹkan tá máa ń fi ìlù ṣe yàtọ̀ sí fún àríyá ní ilẹ̀ Yorùbá? Tó bá yẹ kó ti lọ sí àwọn ààfin ọba rí, ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí, ẹ máa rí pé tí ọba fẹ́ jí ọba láàfin, wọ́n máa ń fi ìlù jí ọba dìde ni. Wọ́n máa ní gbéra nílẹ̀ kó dìde. Ìlù ló máa fi jí ọba. Wọ́n máa ń fi ìlù ṣe kí ni? Wọ́n máa ń fi ìlù báyàn sọ̀rọ̀. Bóyá tó bá fẹ́ sọ fún èèyàn pé káàbọ̀, wọ́n á ní káàbọ̀, ṣe dáadáa lóde, a ti ń retí rẹ. Wọ́n máa ń fi ìlù báyàn sọ̀rọ̀. Wọ́n máa ń fi ìlù kìlọ̀ fẹ́yàn. Ìlù dàbí àrokò ni. Wọ́n máa fi ń ṣe kí ni? Wọ́n máa fi ń kìlọ̀ fún èèyàn. Wọ́n máa ń fi ìlù bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹni tó bá wá láti ìdílé àyàn, ẹ máa rí nínú fíìmù Ṣàwòròdẹ tí bàbá Àyàngalú tó fi ìlù bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ láti ọ̀nà jíjìn. Wọ́n máa fi ìlù bá èèyàn sọ̀rọ̀. Ẹni tó bá ti sín gbẹ́rẹ́ fún gbẹ́rẹ́ ìlù, wàá máa gbọ́ ohun tí ẹni yẹn ń sọ fún ẹ. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lórí ètò tèmi. Ẹ ti mọ̀ nǹkan tí à ń fi ìlù ṣe. Ẹ ti mọ oríṣiríṣi ìlù. Ẹ ti mọ àwọn ìdílé kan tó jẹ́ pé ìlù báyìí ni tiwọn. Ìlù náà ní òrìṣà tiẹ̀. Òrìṣà náà ló máa ń pè ní òrìṣà Àyàngalú. Tó bá fẹ́ ṣe ọdún yìí, wọ́n máa kó oríṣiríṣi ìlù. Wọ́n máa ń fi ìlù dára ní ọjọ́ náà ni. Kò sí oríṣiríṣi ìlù tí ẹ̀ ní rí níbẹ̀ ní ọjọ́ tó bá fẹ́ bọ òrìṣà náà. Lónìí kò ní jù báyìí lọ lórí ètò yìí, lórí ètò ìpele fun fact. Ohun àmúrelé tiwa lónìí ni pé àgbájọpọ̀ ọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Igi kan kò lè dágbó ṣe. Ní gbogbo ibikíbi tí a bá ti wò, yẹ ká máa súnmọ́ ènìyàn, ká máa fọ̀rọ̀ wá ná ènìyàn. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ó dìgbà, ó dàbọ̀ lórí ètò tèmi. Ẹ bá wa ká.